mọ́mí wa kí lẹ korúkọ yín sí náà. èmi ni ìyàwó lé ikọ̀ níṣẹ́ yìí ń tàtí tẹ́lẹ̀tẹ́lẹ̀ idẹ padà bẹ̀rẹ̀ sí ní tèlùbọ́ láfú. Ọlọ́run ló yọrí bẹ́ẹ̀. láfú nílùú Ṣàgámù. nílùú Ṣàgámù ṣé mo lára látàbẹ́kúta wá sí Ṣàgámù o. ẹ máa jèrè. àmín. ẹ máa ṣọ́ àtúbọ̀ àtúbọ̀ Ọlọ́run máa ṣọ́ yín. mo fẹ́ bínú èlò mi. ọkọ yín bàbá ọmọ yín. olólùfẹ́ mi ọ̀túnba olówó orí mi alẹ́ ẹ jẹ́ kí n kọ́kọ́ kìnà kó rí rẹ̀ máa wú olówó orí mi alẹ́ lòmù rẹ̀ ìfẹ́ ayé mi iyọ̀ ayé mi kọ́kọ́rọ́ ayé mi olówó orí mi ẹni ìmúyarí nìkan èmi kò wọ pátá tẹ́lẹ̀ kí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa wọ pátá nígbà ìmọ̀ fọ́túnba ọ̀túnba ìláyè ọlọ́run ọba ìfẹ́ mi ni o n kò fi bá nìyàn ṣeré o. màmá àwọn èèyàn fẹ́ mọ̀ báwo lè ẹ̀yin àti Mr. tó bá ṣe pàdé gan. ọ̀rọ̀ ńlá rẹ̀ béèrè yẹn o ṣé rí ní 1991 ìbọ̀dà mi ń ṣe fírídọ́ọ̀mù ṣé ọ̀túnba yẹn jẹ́ ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi wọ́n wá bá wá sí pàtí bí mo ṣe jẹ́rìí yẹn ṣé òun sí tọ́ba ìkó ń já wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ bí mo ṣe yan níwájú rẹ̀ báyìí ṣé mo ń lọ kí mo ń bọ̀ ṣé mo ń lọ kí mo ń bọ̀ bó yẹ pé mi ni ẹ̀ bó ṣe kọ́kọ́ lọ bọ́ bọ̀dà mi rẹ̀ kó pé òun máa la ikọ̀ ọmọ ìbí tó ṣe jẹ́ kí ni àwa máa wí hun pé àbúrò mi wà o n kò lè fa àbúrò mi ọ̀rẹ́ òun o ìgbà yé mi dẹ́ ti gbọ́ kẹ́míkẹ́ ti nífẹ̀ẹ́ ọmọkùnrin yẹn ọ̀bọ̀dù rán pé ọ̀bọ̀dù rán pọ̀ ọmọkùnrin yẹn èmi náà ti láìkì rẹ̀ bí mo ṣe rí yẹn ẹ pé bọ́dà mi rẹ̀ yẹn pé òun máa fẹ́ mi o bọ́dà mi wá pé kó lọ síbẹ̀ kó lọ bá mi pé kí n bá máa gbà bóun náà dẹ̀ ṣe wá bá mi òun ṣiṣẹ́ ń lé epo AP burúkú owó dẹ̀ wà lọ́wọ́ rẹ̀ ó bá gbé bẹ́ẹ̀lì múrí márùn jáde ọ̀n tó ṣì ní ó bá ti gbé délé wa báyìí kó bá jà pẹ́ sórí mi má dìde pẹ́. so lóye kan